Ìjọba general. Ìjọba general. The government. The government. Adúpẹ́ fọ́lọ́run bọ́lọ́run ṣe tó. Alhamdulillah. Ọmọ mi náà fẹ́ showcase bọ́lọ́run ṣe kẹ́hùn tó. Àmọ́ kò lásáájú gidi wájú láyà rẹ̀ fi ń já. Allah. Kò gbọ́dọ̀ fi hàn. Ẹ̀bùn tí ń bẹ lára rẹ̀ ò ṣe fi hàn. Tó wọ́n mọ̀ ìpéjọ tó bá ti rí náà ti pa mú un là. Allah. Láti ìgbà tí bàbá wa ti rí Sheikh Labeeb, ni wọ́n ti nífẹ̀ẹ́ wọn tójú dẹ́yìn. Wọ́n ti nífẹ̀ẹ́ wọn tójú dẹ́yìn. A sì dúpẹ́ tọ́lọ́run ò jẹ́ gẹ́lẹ́gì bú bí wa lọ́mọ. Alhamdulillah. Nínú tí ò ṣe change nù. Ẹ̀bùn yẹn wá bẹ́ẹ̀ dì sí dọ̀là. Bọ́lọ̀ ṣe kẹ́ bàbá tó wọn èé ríra wọn rárá. Gbogbo àwọn ọmọlẹ́yìn báyìí ẹ̀mọ̀ wọn tún mọ̀ wá polówó wọn kí. Òde tà sí ń bẹ̀ wọ́n sì mọ̀ dákọ̀ wá. Níbi tí wò lè ró oore tí ń bẹ lára fẹ́ gbẹ́ ẹ̀. Àfọ́ àtọ́lọ́ba ti ṣàánú bíi tiẹ̀ ẹ̀jọ̀ mọ́ ó ti dọ̀tà rẹ̀. Kọ́pì tọ́lọ̀ ń ṣe fún ọ ẹyọ̀kan kọ́ ló wà lọ́dọ̀ Ọlọ́run kọ́pì ń pọ̀. Allah. Èèbó tó ṣe ọkọ̀ gan ó ṣe irú ọkọ̀ tó pọ̀ tí èsè kọ́pì ẹyọ̀kan ká tó wá lọ́lọ́run. Ìwọ nìkan kọ́ lọ́lọ́run ṣe oore òun yóò tún ha fáwọn míì náà. Ọlọ́run tí ò dọ́tẹ̀ anybody mọ̀. Ó lè jẹ́ tí wọ́n lé kìlógún ọdún Ọlọ́run sì gbé kọ́ta rẹ̀ láàrin ọjọ́ kan. Allah. Tí bàbá bá tún wá rí ẹlòmíì tọ́lọ̀ tó ń fàdìde àwọn náà kọ́kọ́ máa gbẹ́ kùkù tí báyìí tó rán mọ̀ pé àwọn kan náà tí àwọn náà jì táwọn náà bí gòkè. Àwọn kan ló sàánú wọn náà òun ṣe wá débẹ̀ tó di àwòká tó wà di kù dáàbù kalẹ̀. Àfáà Mawlana Sheikh Labeeb. Adamallahu hayatahu. Bó bá jẹ́ lómi lápàdé bí ní ànílà ní wá a mọ̀ pé olùfẹ́ dòde rẹ̀ rúbáwò. Ajágbá mi ni aláwa náà ni oníkálukú ní slọ́ọ̀tì tiẹ̀. Àmọ́ bí tábà ti fẹ́ pàdé bàbá inú wọn tún máa dùn nígbà ọ̀dọ̀ bàbá Labeeb là ń lọ ọ̀dọ̀ ìjọba là ń lọ tọ́wọ́ tún rí mi nàyẹ́ gẹ gbogbo tó bá ń sọ inú wọn ti máa dùn kálẹ̀ ká báàgì sí ní ń bọ̀ bẹ́ẹ̀ náà ṣe wá ń ṣe kí. Àpẹẹrẹ kó ra rẹ̀ wọn ò ní kalẹ̀ òun lò fi rí tẹlómi tọ́lọ̀ ṣe fún. Allah. Bó bá lò kalẹ̀ dọ́là ẹlòmíì tọ́lọ̀ ń bá ṣe fún inú òun tún máa dùn sí i. Mawlana Sheikh Labeeb. Adamallahu hayatahu. Bàbá kò sọ̀rọ̀ kò sẹ́ anybody ọ̀hún. Wọ́n kàn jẹun pátá ni. Wọ́n ṣe kò mí pa àwọn ẹgbẹ́ ń takù yìí sí wọn. Wọ́n àmọ́ pé wọ́n fún ilé energy drink ni. Ẹ̀yin fi ń jíjà lọ́tẹ̀ yìí ni. Àbótú àyìn máa fi ṣáná lọ ní. Yóò sùn ló ti gbà sílámù oníṣìn. Ẹ̀rí bí tó ń wẹ́ di ayé jẹ́sì. Lórí bá oníṣìn. Ntábà mi ti ń lé lógún ọdún, òun lọ́lọ́run gbé fún Ọ̀ṣun. Ọkọ̀ mọ́sálásí wọn kọ́lé fún wọn ra mọ́tò. Allah. Yóò tún lọ ájì. Gbogbo tí wọ́n ń jòkó léwu tó ń wá lọ ọdún méje tó ti jáde dì sí. Allah. Òun lọ́lọ́run kó fẹ́ nìkan rọrùn. Ibi tó retí ẹ̀ tọ́lọ́run kádàrá pé òun ó gbà kọjá nù. Wọ́n mẹ́kọ̀ọ́ pé ìwọ náà wá sí rere. Ló máa sọ̀rọ̀ sáwọn àbá àjíká lè fún ọ ní ájì. Ájì gọ́lá fún ọ. A lè fi ọrán sẹ́sà kìá mọ̀. Tó máa lè gbá gẹ́lù ọ̀la máa dájú wa lọ́wọ́. Ẹlòmínú wa kọ́ sẹ̀ rẹ̀ gbé ṣẹ̀bẹ́ nìkan ló bú àwọn àfà tó jẹ lọ́hùn tó tún fi dolówó tí wọ́n tún fi ń dáwó fún un. Omi tẹ́nìkan mú tó fi rẹ̀ gbẹ́ òun náà nìkan mú tó sápá lébi o. Omi kan náà méjèèjì o. So ẹkú sẹ́ẹ̀sìn Bàbá Labeeb. Adamallahu hayatahu. Ọ̀gá yòóyìn náà wá bí lánàá. Mawlana ya Satak. Adamallahu hayatahu. Ẹ̀yin náà tún wá bí lẹ́nìí. Ọlọ́mọ bá fi ilẹ̀ láéláé. Amina. Oore òun tún kù bàbá, ó sì tún kù gan-an. Ó sì tún kù tọ́lọ́wọ́n bó tún ṣe. Inshallah. Ọlọ́mọ dáwọ́ rẹ̀ láéláé. Amin.
kíkì bàbá jù báyìí lọ bẹ́ẹ̀ ni o àbó jù báyìí lọ àmọ́ ó mú lájọ wà lọ́hùn ṣé òyà sàtàrù náà náà dé yìí. Damallahu hayatahu. Bá ń wí adamallahu hayatahu. Damallahu hayatahu. À ń kí yín lọ́wọ́ náà lọ́rọ̀ ẹ̀yin wọlé. Damallahu hayatahu. Ò rí fẹ́ báwo. Damallahu hayatahu. Wí kó ilẹ̀. Damallahu hayatahu. Alhamdulillahi. Rabbil alamin ala ila ali bi baqairu bil jasadi ala lahi Rabbil alamin ala ila ali bi baqairu bil jasadi alhamdulillahi في الجسد إلى آله ببقاء الروح في الجسد. Ẹ já jókòó. Mo ń kí bàbá Làbíbù lọ́wọ́ náà ṣé òyà sàtàrù wọlé. Adamallahu hayatahu. Ẹ wo ìfẹ́ sífẹ́. Èmi ò mọ̀ pé ọba yásà táàrù ń bọ̀ tí tí ń fi wọ́n kí Ṣéhù Làbíbù kalẹ̀ pé ọ̀rẹ́ yín náà ń bẹ́ yà yín lánàá àti ìdàpọ̀ ọ̀hún tẹ́lẹ̀ ní wọ́n dé òdìgbà tá a bá wo yẹ̀pẹ̀ ká tó mọ̀ pé lè bú ní àsìkò tó ń dé sí náà tó ká bí mọ̀ Allah ó tó ká mọ̀ ó ṣe dé lásìkò àníyàn rẹ̀ lọ́wọ́ wọn bá ń skáànì fún àwọn. Allah. Eléyìí náà tó ní ń táàfin mọ̀ báníyàn rẹ̀ mímọ́ ẹbí ń bára yín lọ. Àwọn náà kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ lára wọn o. Mọ̀lánà Sheikh Labeeb. Adamallahu hayatahu. Ibi táwọn ti ń pàdé àwọn aṣáájú wa là ń pọ́n wọn léyìí o. Wọ́n náà mọ́jọ́ ó dà kú mọ́ lọ́wọ́ o máa ń pẹ́ àjú ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ni social media sọ wá dẹ́gẹ́ o. Àjú ọ lọ kọ́kọ́ gbé ti bàbá ti sẹ́gbẹ̀ẹ́ kan náà. Wọ́n ti fi sọ́ọ́ lè nùnú kun. Ó kọ̀ mí lásẹ̀hùn náà. Wọ́n ti fi Sàlátì kù kọ́kàn gbé wò síra wọn sójọ́ wà papọ̀ onífíùsì léegi social media àwọn náà ní